Ọlátúbọ̀sún Abẹ́gúndé Ọlọ́jẹ̀. Ọlátúbọ̀sún Abẹ́gúndé Ọlọ́jẹ̀ ni bàbá rẹ̀ tó jẹ́ mọ́ bọ́jẹ̀ èdè ọmọ Arégúnsire. Kò mọ̀ sí èèyàn tí ò Bẹ́gúnsé láì sọmọ. Kò mọ̀ sí èèyàn tí ò Bẹ́gúnsé láì sọmọ bí lọ jẹ́ o. Ọlátúbọ̀sún Abẹ́gúndé orí ẹ̀mọ̀ lórí. Ọdún ẹ̀mọ̀ lóde táwa bọ̀ yóò táwa bọ̀ kọrin ọpẹ́ sí Elédùmarè wọba. Ọ̀rẹ́ rẹ̀ Àmínátù Ọláadé Àmọ̀dé ló pè mí sórí aago. Lónìí mọ̀ bọ̀ wá mọ̀ kí Ọlátúbọ̀sún Adúmáadán ta wá ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Ó ní mọ̀ bọ̀ wá mọ̀ kí bàbá ọgbọ́n. Òṣèré orí ìtàgé tó gbayì láwùjọ gbogbo dára bí ègbin. Ọmọ ìlú Sọ́mọ́rẹ́ ogún ọjọ́ bíi rẹ̀ tó ní kú ònílé gbà wá lọ́wọ́ wa. Ọlátúbọ̀sún abọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tún jẹ́ kí ojú ẹ̀ ó tún rọ́dún. Ọ̀pọ̀ rẹ̀ ló sì mọ̀ ṣe lọ́lọ́ọ̀bá dání wáyé. Ọlátúbọ̀sún ìwọ mọ̀ pé ọdọọdún làárí ẹmọ tèrò rí egúngún. Ọdún sì wá ní dé ká mọ̀ ṣe rọmọbì lórí àtẹ. Ọdọọdún làárí orógbó. Ọdọọdún làárí àtàrẹ. Ọdọọdún làárí ọmọbì lórí àtẹ. Ọdọọdún làwọn ọmọ rí ọlá sí Elédùmarè wọ́n bá dání wáyé. Wọ́n pé ọmọ elégún ni wá o. Ọmọ Abẹ́gúndé o. Ọmọ elégún ni wá o. Ẹni ò lè bẹ́ẹ̀ wá kókó wá ọmọ elégún ni wá. Ọlátúbọ̀sún Abẹ́gúndé Ọlọ́jẹ̀ ni bàbá rẹ̀ bí ń bá relé àwọn bàbá rẹ̀ gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Ọmọ ní ìgbórí bàbá mùkọ́mùkọ́. Àgbà gbórí ọmọ àjọ lẹ̀lẹ̀. Ọmọ Aláàfin òwò sọ ọmọ Alápinni ni wọ́n gòkè àwọn bàbá rẹ̀. Ọmọ Alágúnrè mọ gbóhùn wẹnu mi ọmọ Ọ̀pẹ̀kóyè. Ìtọ̀ àgbórí ìtọ̀ wọn ò lárẹ̀ mọ bàbá ni wọ́n ń pera wọn lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Onígbórí bàbá Alágúnrè bàbá Aláàfin òwò sọ bàbá. Ọmọ mọ́mọ́ mẹ́ta Pinni. Ọmọ ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà Alágúnrè. Pàràkàjẹ́ méjì mo jẹ́ ẹ̀kan. Ọ̀lẹ̀lẹ̀ tó nígbà látọkùn bàbá orí jẹ́. Ọmọ alákú lọ́wọ́ gbowó. Ọmọ àjẹfà lórí ọgọ́rùn-ún wẹnu mi. Ọlátúbọ̀sún bí ń bá relé àwọn bàbá rẹ̀ gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Ọmọ àjẹfà lórí ọgọ́rùn-ún ò mọ̀ pé òkú tí bàbá yín gbé lọ sọ́jà tí ò tà níjà ẹ̀yẹ sí ọmọ Abẹ́gúndé. Òkú tí bàbá yín gbé sọ́jà tí ò tà ni wọ́n dáṣọ fún tí wọ́n pè lékún. Ọmọ Ajẹ́lára ìbí nìyé kẹrin. Àìlówó lọ́wọ́ láàárín ó mọ̀ pé àìlówó lọ́la yìí lára. Bàbá lówó tẹnu tọmọ níwá ni. Mo ní ibi ẹ bá ti ró nígbòrí ẹ pariwo bàbá. Ọmọ onígbórí ògógó kú lódò tó tòde gbórí ilé wa. Ògógó kú láyò lẹ́jọ́ nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ akúlógó dàpọ̀n. Ọmọ adìyẹ sùn. Wọ́n ní kúkú ló kú kí n tó lọ ta sí ẹ̀dìyẹ dìde. Ọmọ arúkú nìyí. Ọlátúbọ̀sún lé ọmọ arúkú. Ọmọ arúkú ẹ̀kọ́. Ọmọ arúkú ọkà bàbá rọjà mọ́tẹ́lẹ̀. Ọmọ arúkú rọjà mọ́tànú lé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ egúngún méje. Ọmọ egúngún méje òde àpínlẹ̀. Ọmọ egúngún méje ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà ìwọ jèjì kéèméjèèjì. Kéjì tó kù wọ́pọ̀ ránulẹ̀ àwọn. Kéjì tó kù wọ́n ní kéjì tó kù wọ́pọ̀ ránulẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ kúlódò awùbí ni wọ́n kọjá àwọn bàbá rẹ̀. Ilé ọmọ kúlódò awùsí ẹ̀yọ̀. Ọmọ ikú kan ti ń bẹ lódò tó tòde gbórí wá. Ta ló sọ pé ní gbórí olódò nílé àwọn bàbá rẹ̀.
ti ń tayaba lásán. Èrò gbórí ilé ọmọ, èrò gbórí ilé ọmọ kúlódò, ilé ọmọ kúlódò, ilé ọmọ kúlódò, ilé ọmọ kúlódò wọ́n máa kú lémi. Èrò gbórí ilé ọmọ kúlódò wá wú bí. Ará gbórí ilé ọmọ kúlódò, ilé ọmọ kúlódò wá wú sí ẹ̀yọ. Ọlátúbọ̀sún Abẹ́gúndé ó ní ìgbórí wọn lágbà gbogbo wọn ni wọ́n ń jẹ bàbá. Ọmọ jẹ bàbá má jẹ arúgbó. Ọmọ ẹni alákan tí jíjọ àwọn ni wọ́n kò kí àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ márùn kúrò ọjà máa tà. Ọlátúbọ̀sún ilé ará àgbọ̀rè ọmọ sí lójúde ìjàn. Ọmọ ògògó nìyí ọmọ akúlà àárọ̀ títí lọ́jọ́ alẹ́. Ọmọ kan ọlọ́gọ́ta ẹ̀kọ́, ọmọ kan ọlọ́gọ́ta àkàrà ni wọ́n kò kí àwọn bàbá rẹ̀ ogún sísan. Ọgbọ́n wà lágùrè ọ̀kan yòókù mọ̀gbẹ́ ọ̀kan yòókù ló máa wó múre lẹ́nu ilé àwọn bàbá rẹ̀ sábà ńlẹ̀ ògo ọmọ pàmí pẹlẹbẹ kí n kúrò gbọ́dọ̀. Ọmọ Abẹ́gúndé máa pé lólè mẹ́gùn ṣeré o lólè mẹ́gùn ṣeré afọ́bàbí lọ́jẹ̀ afọ́bàbí lọ́jẹ̀ afọ́bàbí lọ́jẹ̀ lólè mẹ́gùn ṣeré lólè mẹ́gùn ṣeré o ọmọ ògógó kúlẹ̀lẹ̀ lólè mẹ́gùn ṣeré o lólè mẹ́gùn ṣeré afọ́bàbí lọ́jẹ̀ ọmọ tí a bí lọ́jẹ̀ lólè mẹ́gùn ṣeré. Ọlátúbọ̀sún Abẹ́gúndé àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Ìràwọ̀ rẹ̀ títí tàn yé Elédùmarè oníjó tán láíláí. Ìgbà rẹ̀ títí wá ń dùn yóò nídìí ìkorò lọ́lọ́ba dání wáyé Elédùmarè ìwọ̀nba iwájú ni wọ́n mọ̀ lónìí rẹ̀ yìn. Orí níyàwó wá nílùú láti Elédùmarè ìwọ̀nba. Ìbànújẹ́ tóbi oníyà lọ́dọ̀ ẹ. Mo pé ìbànújẹ́ kéré ó tóbi oníyà lọ́dọ̀ ọ̀wẹ́. Lọ́lá ìlàwúrà bí ọba dání wáyé. Ó mọ̀ pé ọdọọdún làárí rí orógbó. Ọdọọdún làárí ọmọbì lórí àtẹ. Ọdọọdún làárí emọ̀tẹ̀ lórí egúngún. Àkàlàmàgbò kò ní pọ́dún jẹ. Ikú onílé gbà wọ́n lọ́wọ́ àwa ọmọ ọlọ́jà òbí tó ní òkú ọdún. Wọ́n bá wọn bí ọlẹ́rẹ̀ pé ta ní kọrin ewì sétí rẹ̀. Mo ní bọ́mọ mi só gbóhùn ẹnu mi Nàṣàkẹ́ akéwì lèmi jọ maládé ìṣẹ́ṣẹ́ fún lèmi ṣe. Sọ́jẹ́ mọ bọ́jẹ̀ jẹ́ ní mi ọmọ lélẹ́gùn. Àmínátì ọlá adágbọ́dọ̀ rẹ̀ lónìí mọ kórìbọ̀ kí n mọ kọ́lùbọ̀ nígbà gèdè tó ní wọ́n mọ ọkọ rẹ̀ òun Ọlátúbọ̀sún Abẹ́gúndé. Ó pé àìsàn burúkú ò ní gbé ọdẹ lọ́lẹ̀ Elédùmarè wọ́n bá dání